Mommy and Daddy Akeredolu. Mommy and Daddy Akeredolu. A dupe wipe eri anugba. Abayi dupe wipe eri anugba. Tori ki se gbogbo eniyan lori anugba. A dupe wipe eri anugba. Se gbogbo eniyan lori anugba lai lai ko gbodo sele momi akeredolu lai lai ko gbodo sele dadi akeredolu ogo ti de kemi wa pin lai lai ko gbodo sele.